Olúwabùsáyọ̀ ó mọ̀mọ́ pọ́dún. Àyọ̀káde ṣe bí wọ́n ni mò ń pè. Ọmọ kan bí ẹgbàágbèje olórí ọmọ ni. Òkú ọdún mo lọ síkú yẹ̀dùn. Òkú àṣeyẹ ni òkú ayẹyẹ orí kádùn. Ọlá mi tí mo lò ṣọdún èyí ó ṣe tẹ̀mí sí lágbára lọ́wọ́ Ọlọ́run ọba. Mo ló gbó bí olúgbógbó tí ń gbó. Wàá gbó bí olúgbógbó tí ń gbó nílé ayé. Ikú òjijì ò wá nípa ọ. Ìwọ ò wá ní báwọn kú ní rèwerèwe. Àtẹ̀pẹ́ báyìí lájọ tẹ̀lé ìpẹ́ lọ́lọ́run ọba. Òòrè gangan Àyọ̀ká o. Ọ̀rẹ́ rẹ ló gbé mi wá bí o. Iye pẹ̀lú mi Oriki adé ló gbé mi wá. Ó ní Akanni Akewi dákun gbéra lẹ́kọ̀ọ́ dìde. Wọ́n bá ń kọ́ rẹ̀ mi dáadáa. Ọ̀rẹ́ bí ọmọ ìyá mi ni. Èèyàn pàtàkì tí mo bá ròde ni. Àmọ́lẹ́wà Àyọ̀ká ẹlẹ́yin jẹ́gẹ́. Wọ́n á bí wa tútù bí àdàbà ṣá ni mo pé o bá ń kí o. Àdùnmáàdùn arẹwà lóbìnrin ni. Ọmọ kan bí ẹgbàágbèje olórí ọmọ ní í ṣe. Oriki ọ̀rẹ́ rẹ ló pé wá bóun kí ọ̀pọ̀ ọdún. Mo ló pọ̀ ọdún ó sì kó àṣeyẹ. Iṣẹ́ rẹ̀ ò wá ní dojúró. Wà á mọ̀ rí ṣe ni àìsàn wá ní kọ́ ọ. Ọlọ́run ọba mi ò kú ní yí ọ lórí. Òǹlẹ̀ arẹwà lóbìnrin. Ọmọ tó fi gbogbo ọjọ́ dára bí egbin. Àwòtún obìnrin àmọ́ lára àmọ́ bí òyìnbó. Àyọ̀ká ò ṣe bí wọlá dára mọ́ fi ti para ṣe. Gẹ́gẹ́ ṣe gẹ́gẹ́ arẹwà bí rẹ̀ ṣọ̀wọ́n láyé. Olúwabùsáyọ̀ dákun mọ́ gbádùn tí ò jàre ọdún ẹ̀ lóde. Àwọn òbí rẹ̀ máa jèrè rẹ ni. Ìwọ náà máa jèrè ara rẹ. Wọn ò kú ní mọ́ sáré rẹ. Àjòlúwa wà á kéré òkò délé. O ò ní parẹ́ ṣáájú. Bẹ́ẹ̀ ni wọn ò ní rúkú rẹ wálé. Láṣẹ l'Èdùmàrè ọba. Ìlọ́wádélé àwọn bàbá rẹ̀. Bùsáyọ̀ járe lé o. Àyọ̀ká dákun jẹ́ ń bá ọ dénú gádé ní àwọn bàbá rẹ̀ tí wọ́n gbé bí ọlọ́mọ gangan ni. Ìdànrè ní ìṣẹ̀lẹ̀ o. Ìdànrè ní ìṣẹ̀lẹ̀ àwọn bàbá rẹ̀ tí wọ́n gbé bí ọlọ́mọ gangan ni. Ìdànrè mọ́jọ́ba ọmọ fífìlà sójú sóge. Mẹ́ẹ̀bí wọn lọ máa fàdánṣẹ́ bọ. Àyọ̀ká adé dákun mọ́ gbọ́n dídùn ẹnu mi. Mẹ́ẹ̀bí wọn lọ máa mú gbágbó owó o. Ọmọ aládùn funfun lórí òkè. Ìdànrè ọmọ oníbò àgbọ̀n gbẹ. Mẹ́ẹ̀bí wọn lọmọ lókè tí wọ́n gún lọ́jọ́ ọdún. Ọmọ olókè tó kalẹ̀ tó dàbí ìṣẹ̀kẹ̀rẹ̀ idẹ. Ìdànrè ọmọ alágbàgbà tó gbowó lọ́nà àbàdà. Mẹ́bí wọn lọmọ olómi tó ń kán tèrètèrè lórí òkúta. Ó ní bí wọn kò bá dóhùn lóhùn òun á dá wọn. Mẹ́bí wọn lọmọ apàdán jẹ ọmọ apàdán fò lálá. Ọmọ àti gòkè Ìdànrè. Ọmọ àti gòkè Ìdànrè bí ẹkún àti sọ̀kalẹ̀ bí ẹ̀rín. Mẹ́bí nínú ilé àwọn bàbá rẹ̀ tí wọ́n gbé bí ọlọ́mọ gangan ni. Ìdànrè ọmọ olókè mẹ́rìndínlógún. Mẹ́rin àdúró bọ̀, mẹ́rin àkúnlẹ̀ bọ̀, mẹ́rin àbẹ̀rẹ̀ bọ̀. Mẹ́bí mẹ́rin tó kù olóhùn tí wọ́n fi ṣe. Mẹ́bí nínú ilé àwọn bàbá rẹ̀ tí wọ́n gbé bí ọlọ́mọ gangan ni. Ìdànrè ìlú tó ké yìí ká. Ìlú tó fòkè bóra bí aṣọ. Ní ìṣẹ̀lẹ̀ àwọn bàbá rẹ̀ tí wọ́n gbé bí ọlọ́mọ gangan ni. Àyọ̀ká mo ló kú ọdún. Bùsáyọ̀ mo ló sì kú àṣeyẹ ni. Ìwọ ò wá ní báwọn fọdún eléyìí ṣe mọ́. Lágbára lọ́wọ́ Ọlọ́run ọba. Ǹjẹ́ tán bá ní ìta ní nǹkan ewì kí ọlá tẹ̀ kan. Mọ̀ pé Adésínà lèmi ń jẹ́. Abíbọ́lá ìtara ẹ̀ ń fẹ́. Akanni Akewi Agbaye lórúkọ tèmi.